Hello, bada kola. Mo tin try no ba yin lati bi jeta mi ma get through pelu yin. Pa loro kan ti mo fe so fun yin. Nigba ti mo wo yara yin gbogbo yin do mi te ma ko sibe ti mi ri mo. Mo ba wo ri cupboard, mo ba ra wo paper kan de mo ba ni je won. Awon ko nysce certificate ati bi kiti e tun ikeji yen na ra gbe check kan ati awọn dọkọ bi dọkumẹnti ṣa mo ṣa ti jẹ ṣa mo yẹ mo ni sọ fun yin ma get back ti ṣe ba ti di kọ mi ẹ jẹ pe mi pada ka sọrọ npa ẹ ṣe ẹ o dabọ.